iṣẹ́ gbogbo tí àwa ń ṣe ni Ọlọ́run ti rí. Èrò gbogbo tó wà nínú ni Ọlọ́run ti mọ̀. A kò lè fẹsẹ̀ wa pamọ́, gbogbo rẹ̀ ló ti mọ̀. Àkúrọ̀ wa tanra wa jẹ, wàrò pé kò mọ̀ wọ́n. Ayérayé Ọlọ́run tiwa tí àwa ń kégbè, bàbá wa ti Ọlọ́run wa, Ọlọ́run gbọ́ àdúrà fún wa, Ọlọ́run ẹ ṣàánú fún wa. Àkókò ìrẹ̀lẹ̀ tí àwa nìkan ti Jésù, Ọlọ́run ẹ wà pẹ̀lú wa, ẹ gba ọpẹ́ wa, a ó máa yìn Ọlọ́run, a ó máa gbé yín ga, Jésù Kristi Olúwa wa. Mo kí gbogbo ọkàn tó ń gbọ́ wa káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé wípé a kú wákàtí tí a wà yìí, a kú àkókò àwẹ̀ tí a wà yìí. Ọlọ́run yóò wà pẹ̀lú wa, àdúrà wa yóò sì jẹ́ ìtẹ́wọ́gbà. Ní agbára Ọlọ́run, ogójì ọ̀sán àti ogójì òru tí a wà yìí lórúkọ ti Jésù, Ọlọ́run yóò fi wà pẹ̀lú wa. Àdúrà wa yóò jẹ́ ìtẹ́wọ́gbà. Èní tí ń ṣe ọjọ́ kejìlá nínú ìrìnàjò ogójì ọ̀sán náà. Today, which is the 12th day in this 40 Ohun tí days, a máa fi bára wa sọ̀rọ̀ ni ojú kòkòrò. what we used to talk to ourselves is covetousness. Ojú kòkòrò jẹ́ ohun tí Ọlọ́run kórìíra pátápátá. Covetousness is what God Nítorí doesn't pé like, ojú kòkòrò a máa mú ènìyàn ṣẹ̀ sí Ọlọ́run ni. because it's what will make us sin against God. Tí ènìyàn bá ti ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ohun tí Ọlọ́run fún, If you are not satisfied with what God gives you, ohun tó máa ń fa ojú kòkòrò nìyẹn. it is what causes covetousness. Tí ẹ bá wo arákùnrin Kéènì àti Hébẹ́lì, If you look at Cain and Abel, ojú kòkòrò ló fà á èyí tí arákùnrin fi pa ẹnìkejì rẹ̀. covetousness is what made Láti fi one kill the ọ̀rọ̀ Ọlọ́run other. múlẹ̀, If we ẹ leave jẹ́- the word of God, ẹ jẹ́ kí a wo ìwé àpọ́stélì let's look at the book of Acts of orí Apostles, karùn-ún chapter 5, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní. verse 1. Ṣùgbọ́n ọkùnrin kan tí a ń pè ní Anania pẹ̀lú Safira aya rẹ̀ ta ilẹ̀ ìní kan. Nípa ìmọ̀ aya rẹ̀, ó yan apá kan pamọ́ nínú owó náà, ó sì mú apá kan rẹ̀ wá, ó sì fi lélẹ̀ lẹ́sẹ̀ àwọn àpọ́stélì. Ṣùgbọ́n Pétérù wí pé, Anania, èéṣe tí Sátánì fi kún ọkàn rẹ láti ṣèké sí ẹ̀mí mímọ́, tí ìwọ fi yan apá kan pamọ́ nínú owó ilẹ̀ náà? Nígbà tí ó wà níbẹ̀, tìrẹ kọ́ ní í ṣe. Nígbà tí a sì tà á tán, kò wá wà ní ìkáwọ́ rẹ. Èyí a ti ṣe tí ìwọ fi ro nǹkan yìí lọ́kàn rẹ? Ènìyàn kọ́ ni ìwọ ṣèké sí, bí kò ṣe sí Ọlọ́run.
ṣe rí nǹkan tí ojú kòkòrò mú tó fi aya àti ọkọ sí báyìí. See what covetousness has led Ojú kòkòrò husband ló and mú wọn wife to. nígbà tí wọ́n ta ilẹ̀. Covetousness made them when they sold the Ilẹ̀ land. tí wọ́n tà yẹn àwọn ni wọ́n ní. They are the owner of the land they sold. Owó tí wọ́n tà àwọn ni wọ́n ní. They are the owner of the money. Ṣùgbọ́n nítorí ojú kòkòrò tó ti wà lára wọn, Because of covetousness that is within them, wọ́n rò wípé tí àwọn bá kó owó náà lọ fún àwọn wòlíì Ọlọ́run, they felt that if they take the money to the prophet of God, wípé bóyá wọ́n máa gbà á lọ́wọ́ wọn. they felt that they would take the money from Wọ́n them. wá fi ojú kòkòrò wọ́n ṣe kí ni wọ́n fi mú apá kan sí ọ̀tọ̀. So they kept one part of the money Wọ́n kó díẹ̀ lọ fún wòlíì. and they took little to the prophet. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run sọ, ẹ̀mí mímọ́ sọ fún wòlíì wípé kí ló dé tí ìwọ sì ṣe ojú kòkòrò. But their spirit said that why are you being greedy? Owó náà tí ẹ bá pa titi yín ní ṣe, But the money, if you keep òun it ṣe to wípé yours, wọ́n fẹ́ gbà á lọ́wọ́ yín. it's not as if they want to take it So from you. gbogbo ọkàn tó ń gbọ́ mi For báyìí, every soul listening to me, mo bẹ̀ wá, mo rọ̀ wá, I am pleading. ẹ jẹ́ kí a sá fún ojú kòkòrò. Let us flee from being greedy. Ẹ̀ṣẹ̀ ni níwájú Ọlọ́run. It is a sin in the presence of Ojú God. kòkòrò ló máa mú kí ènìyàn pa ọmọ ẹnìkejì rẹ̀. Covetousness will make you kill your neighbor. Ojú kòkòrò ló mú wípé ẹni tí ó ní nǹkan méjì tàbí mẹ́ta, Covetousness will make someone that has 2 or 3 things wàá tún fẹ́ láti gba ẹni tí wàá gbà lọ́wọ́ ẹni tí ó ní ẹyọ kan. would want to take from someone that has just one. Ẹ jọ̀wọ́ ẹ sá fún ojú kòkòrò. Please leave greed. Gẹ́gẹ́ bí àkókò tí a wà yìí, According to this period, àkókò ìrònúpìwàdà ni. is a repentance Ẹ period. jẹ́ kí a ronúpìwàdà. Let us repent. Ọlọ́run alààyè á wà pẹ̀lú wa o. God will be with Mo us. gbà á ní àdúrà ní I orúkọ am ti praying Jésù. in the name of Jesus. Ẹ̀mí ojú kòkòrò Ọlọ́run alààyè á mú kúrò Spirit ní ayé wa. of greed, God will take it out of us. Ẹ̀mí ojú kòkòrò tó lè bá ayé ẹni jẹ́ Ọlọ́run Spirit alààyè á of mú kúrò greed ní that ojú will wa. spoil one's life, God will take it out Jésù of us. Kristi Olúwa wa. In Jesus' name, Àmín. amen. Àmín. Amen. Àmín. Amen. Hallelujah. Hallelujah. Yíyè. Iye. Hosanna. Hosanna. Ọlọ́run jẹ́ ká rántí pé ojú rẹ̀ sì rí wá, sì jẹ́ kí ìyà wa kó bẹ̀rù láti dẹ́ṣẹ̀ sí. Jésù lọ́jọ́ àánú yìí, kí àkókò tó kọjá, àwòlẹ̀ ní èkún
ìfẹ́ rẹ̀ lásìmí lè nílé wa lókè làwọn ìfẹ́ náà ti tó bí tó. Olódùmarè àti Ọlọ́run ayérayé, ẹni tí kò kórìíra ohunkóhun tí ó dá, tí ó sì ń dárí ẹ̀ṣẹ̀ jì gbogbo àwọn tí ó ronúpìwàdà. Dá ọkàn títún sínú wa, kí o sì fúnni ní ìròbìnújẹ́ ọkàn, kí àwa tí ń pohùn réré ẹkún ẹ̀ṣẹ̀ wa bí ó ti yẹ, tí a sì ń jẹ́wọ́ òṣì wa, kí a lè ní ìmúkúrò ẹ̀ṣẹ̀ àti ìdáríjì tí ó pé lọ́wọ́ rẹ. Ọlọ́run àánú gbogbo, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa, ẹni tí ó gbààwẹ̀ nítorí wa ní 40 ọ̀sán àti 40 òru, fún wa ní oore ọ̀fẹ́ láti gba irú àwẹ̀ bẹ́ẹ̀, kí a lè máa tẹ eré ara wa ba fún ẹ̀mí àti títí láé, kí àwa kí ó lè máa mú èrè tí ìwọ ti fi sí wa nínú ṣẹ ní òdodo àti ní òtítọ́ ìwà mímọ́, fún ọlá òun ògo rẹ, ẹni tí ó wà tí ó sì ń jọba pẹ̀lú Baba àti ẹ̀mí mímọ́, Ọlọ́run kan, ayé àìnípẹ̀kun. Àmín. Olúwa, àwa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, fi àánú gbọ́ àdúrà wa, kí o sì dá gbogbo àwọn tí ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn fún ọ sí, àti àwọn tí ọkàn wọn fi sùn nítorí ẹ̀ṣẹ̀, kí a lè dáríjì wọ́n nínú àánú rẹ, nítorí Kristi Olúwa wa. Àmín. Ọlọ́run Olódùmarè, Baba aláàánú, ẹni tí ó ní ìyọ́nú sí gbogbo ènìyàn, tí kò sì kórìíra ohunkóhun tí ó ti dá, tí kò sì fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n kí kúkú yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ kí ó sì yè. Ṣàánú kí o sì dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, tẹ́wọ́ gbà wá kí o sì tù wá nínú, àwa tí ó kún fún ìbànújẹ́ nítorí ẹ̀ṣẹ̀. Tìrẹ ni láti máa ṣàánú nígbà gbogbo, tìrẹ nìkan ni láti máa dárí ẹ̀ṣẹ̀ jì ni. Nítorí náà, Olúwa rere, dá wa sí, dá àwa ènìyàn rẹ sí, tí ìwọ ti rà padà. Má ṣe bá ọmọ ọ̀dọ̀ rẹ ṣe ẹjọ́, àwa erùpẹ̀ lásán àti òtòṣì ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n dárí ìbínú rẹ kúrò lọ́dọ̀ àwa tí ó ń fi tinútinú jẹ́wọ́ òṣì wa, tí a sì ń ronúpìwàdà ẹ̀ṣẹ̀ wa tọkàntọkàn, kí o sì yára láti ràn wá lọ́wọ́ ní ayé yìí, kí a lè bá ọ gbé títí ní ayé tí ń bọ̀, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ máa wí tẹ̀lé wa. Yí wa padà, Olúwa, bẹ́ẹ̀ ni àwa ó sì yí padà. Fi ojú rere rẹ wò wá, Olúwa, fi ojú rere rẹ wò àwa ènìyàn rẹ tí ń fi ẹkún àti ààwẹ̀ àti àdúrà yí padà sí ọ, nítorí Ọlọ́run aláàánú ni ọ́. O kún fún ìyọ́nú àti ìpamọ́ra. O dá wa sí nígbà tí ó tọ́ fún wa láti jìyà, àti nínú ìbínú rẹ o rántí àánú. Dá àwọn ènìyàn rẹ sí, Olúwa rere, dá wa sí. Má ṣe jẹ́ kí ẹni ìní rẹ dààmú. Gbọ́ tiwa, Olúwa, nítorí àánú rẹ tóbi, kí o sì wò wá gẹ́gẹ́ bí ọ̀pọ̀ àánú rẹ, nítorí ìjòyè àti ẹ̀bẹ̀ ọmọ rẹ olùbùkún
Jésù Kristi Olúwa wa. Àmín. Gbàdúrà ẹ̀dùn ọkàn rẹ. Wí ní kẹ́lẹ́kẹ́lẹ́ fún ọba tí ó san fún ọ ní gbangba. Gbàdúrà sí ọba tó ní kó yẹ ẹnu rẹ gbòòrò, òun yóò sì kún. Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa, fiyèsí àwọn ènìyàn rẹ tí wọ́n wólẹ̀ níwájú rẹ àti àwọn tí ogbó, àìsàn tàbí àìlera kò jẹ́ kí wọ́n lè bá wa pé. Máa bójútó àwọn ọmọ ọwọ́, máa ṣe amọ̀nà àwọn ọ̀dọ́, máa ṣe òpó fún àwọn arúgbó, máa kí àwọn tí ẹ̀rù ń bà láyà, ṣá àwọn ọ̀dọ́ tí ó tú káàkiri jọ, kí o sì mú àwọn tó ṣáko padà sínú agbo rẹ. Jẹ́ kí ojú rẹ kí ó máa bá àwọn tí ó rìn lójú omi lọ. Dáàbò bo àwọn opó, ṣe asà fún àwọn ọmọ aláìní baba. Dá àwọn tí a mú ní ìgbèkùn sílẹ̀, ṣe ìwòsàn àwọn aláìsàn. Ràn gbogbo àwọn tí ó wà nínú ìpọ́njú, àìní tàbí wàhálà lọ́wọ́. Rántí gbogbo àwọn tí ó ń fẹ́ wa fún rere àti àwọn tí ó kórìíra wa pẹ̀lú, àti àwọn tí ó fẹ́ ká gbàdúrà fún wọn bí a kò tilẹ̀ ṣe aláìyẹ, àti àwọn tí a sì gbàgbé. Olúwa, má ṣàìrántí wọn, nítorí ìwọ ni olùrànlọ́wọ́ àwọn aláìní, olùgbàlà àwọn tí ó sọnù, ààbò fún àwọn aṣáko, àti oníṣègùn fún àwọn aláìsàn. Ìwọ tí ó mọ àìní olúkúlùkù ènìyàn, tí o sì ń gbọ́ àdúrà wọn. Má ṣàìfi fún olúkúlùkù gẹ́gẹ́ bí ìṣe ohun ìfẹ́ àánú rẹ àti ìfẹ́ rẹ àìlópin, nítorí Jésù Kristi Olúwa wa. Àmín. Jẹ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run ti Baba, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé, kí ó ṣojú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára, kí àlàáfíà Ọlọ́run tó tayọ èrò gbogbo kó pa wá láyọ̀ àti ọkàn mọ́ láti òní lọ àti títí láéláé. Àmín. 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 Hallelujah. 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 Ìyè, ìyè, ìyè. Hosanna, Hosanna, Hosanna. Ọlọ́run jẹ́ ká rántí pé ojú rẹ̀ sì rí wa, sì jẹ́ kí ìyà wa kó láti dẹ́ṣẹ̀